ọ̀rẹ́ wa, ìjọba wo ló ṣe ṣe ọ̀rọ̀ bínú rẹ̀ sí? So ti rí ẹni ṣe wáàsí fún ọ, àbódìgbà tí n ti ṣe wáàsí fún ni, tó bá tó ṣe wáàsí fún ọ kò tó gbọ́n. N jọ mọ̀ pé jíjáde tó ń jáde lọ lónìí yìí, àwọn èèyàn kan wà tó fẹ́ pàdé ngboro ńbẹ̀ yẹn tó jẹ́ wípé one blow lásán ló kù fún, tọ́lọ̀ ni yóò gbà láyé kó tó kú. So wá dáa kó jẹ́ pé pẹ̀lú ìbínú tiẹ̀, ọwọ́ pó tọ́ ọ lásán ló fi wá fẹsẹ̀ lè, ni ó bá mẹ́yìn lélẹ̀ ni ó bá kú. Ìwà rẹ dáa o, ó láníyàn tó dáa, inú rẹ nìkan náà ni ò dáa. So wá dáa kó jẹ́ pé gbogbo ìwà tó dáa, àníyàn tó dáa, ẹ̀rín tó ń rí dáadáa tó báwọn èèyàn ṣe, ẹ̀wọ̀n ló wá yẹ kán ti wá ṣẹ̀san rẹ̀ fún. Ṣé pẹ̀lẹ́pẹ̀lẹ́ lónìí pẹ̀lú jíjáde rẹ, nítorí pé ẹ̀yẹ̀ kan wà ń bẹ̀ yẹn tó jẹ́ pé yóò bu ọ, yóò sì fẹ́ kó o nà ún, tó o bá gbé ọwọ́ lé o, pààyàn ni olóko èèyàn lọ́rùn. A pààyàn, ẹni ó pààyàn lẹ́ẹ̀kan rí, tó bá daṣọ àná bora, a pààyàn ni wọ́n máa pè. Tún wá jẹ́ kí n jẹ́ kó tún yí ẹ. Sórí kiní ìbínú rẹ, kò sí ohun tí ò lè dà o, kò sí ohun tí ò lè sọ́dà. Ìbínú lè já ewé rẹ̀yìn rẹ̀yìn fún ọ látìgbà tó ti wà níwájú. Ìbínú lè mú ọ lọ sóko láti Èkó. Ìbínú lè sọ́ dẹni ilẹ̀ láti òkè. Dákun ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ìbínú. Yé mo sọ fáwọn èèyàn pé inú mi ò da, bí n bá bínú ẹ mú mi tì. Ọmọlúàbí èèyàn kì í sọ bẹ́ẹ̀. Bóyá lo sì mọ̀ wípé èṣù ò ṣe màá bí ọ lórí. Ìwọ bẹ́ẹ̀ tí wọ́n bá bìyà láyà rẹ̀ dáa, òun gangan lèṣù ń ṣe. Mọ́ Jésù ò ṣe ọ ṣe èèyàn o, tẹ́nìkan bá lóun fẹ́ tì ọ́ débi tó ti dáná lónìí. Ìwọ kàn sọ fún pé Ọlọ́run ó sọ mi lọ́dọ̀ rẹ̀. Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ìbínú.